kú dédé àsìkò yìí. Àwọn ọmọ Kotu Ojire ó ń rú gbogbo o. Ẹ̀rí fọ́nrán tí mo fi wọlé wọ́n mà ti wọlé dé tán. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ dira nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ohun tá a lè jókòó ká káwọ́ gbéra lé lórí. Àwọn Fúlàní ti fẹ́ fi ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n ti fẹ́ lò ó láti wọlé sí wa lára. Ẹ má bínú, mo kí yín lórúkọ bàbá gbàgede ìmọ̀, bẹ́ẹ̀ náà mo kí yín lórúkọ Olódùmarè. Níbikíbi tẹ́ bá ti láǹfààní láti gbọ́ mi, mo wá yànnàná àwọn nǹkan kan fún yín ni. Wọ́n ní igi gogoro má gún mi lójú, àtòkèrè láti wò ó. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ wa nílẹ̀ Kotu Ojire, ẹ jẹ́ ká mú ní òkúkúdùn báyìí. Ìbẹ̀rẹ̀ ọdún tuntun la wà yìí. Ẹ jẹ́ ká fi èní pète ọ̀la wa sílẹ̀. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rẹ̀ ọdún yìí ká mọ bí tí à ń lọ nínú ọdún yìí. Èyí ló máa sọ bí ọ̀la ṣe rí o. Ẹ má jẹ́ kí wọ́n tún wá mú wa lóko ẹrú. Ẹ má jẹ́ kí wọ́n tún fi wá ṣe ẹlẹ́yà nílẹ̀ Kotu Ojire. Rabaraba rẹ̀ ti ọdún tó kọjá, ẹ wo ibi tó sún wa dé. Tó wá di wípé àwọn èèyàn kan tí wọ́n tó wá nílẹ̀ Kotu Ojire wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wa wọ́n fi ń trend. Ìgbà wo la mú ọdún 2026 yìí? Ẹ wo ohun tó ti sáré ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n ṣì wá lọ́nà. Àwọn ará abí yìí wọ́n ń finá mọ́ wọn lápá àríwá, wọ́n dẹ̀ ń rápárá wọlé sí ilẹ̀ Kotu Ojire. Tí a wá sọ wípé èmi jù ẹ lọ, ìwọ ò jù mí lọ. Bó ṣe yẹ kó ṣe sí mi rèé, bó ṣe yẹ kó má ṣe sí mi rèé. Tó bá jẹ́ àwọn nǹkan wọ̀nyí là á tún gbé dání. Tí ọjọ́ á fi lọ, ohun tó yẹ ká mójútó ànímú lè mójútó. Láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Ondo ní ìlú Àkúrẹ́, ẹ̀yin náà rí fọ́nrán yẹn níbi tí wọ́n ti ń dá àwọn ará bí lọ́wọ́ tó bí wọ́n ṣe ń wọlé pé ẹ jẹ́ ká wo ohun tẹ́ ẹ kó dání tí wọ́n ní dára o. Ẹ̀yin náà rí fọ́nrán yẹn ibi táwọn Àmọ̀tẹ́kùn náà wà pẹ̀lú wọn. Àwọn ará ìlú ló ń sí wa ní gbẹ́rẹ́ ìpàtó yẹn torí wọ́n ti ní pé tá bá sí something ká say something. A lè dá gbogbo ẹ̀dá ìjọba nìkan. Àwọn ọmọ Yorùbá tá mọ̀ wípé òmìnira là ń lépa. Ibi tó máa ti bẹ̀rẹ̀ náà rèé. Ibi tá ti mọ̀ bóyá àwọn aráabí yìí wọ́n ṣetán láti fi wá lọ́rùn sílẹ̀ àbí wọn ò ṣetán láti fi wá lọ́rùn sílẹ̀. A lè jọ gbé pẹ̀lú wọn mọ́. Ẹ kú ilé ní tẹ́bárí èyí tí mo bá fi hàn yẹn, eléyìí tẹ́ wò yìí, ẹ kú ilé ní ẹni yẹn fi ṣe àkọlé rẹ̀ látàrí pé wọ́n ti mú bọ̀ nílẹ̀ Kotu Ojire, wọ́n ń bọ̀ nílẹ̀ Yorùbá. Lẹ́yìn yẹn la tún rí ti Ondo. Ẹ̀yin ọmọ Kotu Ojire, ìjọba ò lè ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa ní ló kù sí lọ́wọ́ láti dìde láti gbára wa. A lè máa gbé báyìí lọ. Àwọn ọba aládé wa tó yẹ kẹ́nu yín kò. Kí ló wá dé tí ògiri yín lanu tálágbà wá fẹ́ máa wọ bẹ̀? Ẹ dẹ̀ jẹ́ ká gbé àwọn ohun tí ò ní ìtumọ̀, ẹ dẹ̀ jẹ́ ká gbé tì sí apá kan. Ká dẹ̀ wá nǹkan míì, ká dẹ̀ wá sọ, ká dẹ̀ mú ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ ohun tó máa mú ìlọsíwájú bá wa nílẹ̀ Kotu Ojire. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mú lókùnkúndùn. Àṣírí wọn ń tú, àṣírí wọn yóò dẹ̀ máa tú lọ ni.
àwọn kókó wà tó jẹ́ wípé a mọ̀ wípé kò right lórílẹ̀-èdè tá a wà yìí kò bójúmu tó. àwa ọmọ Yorùbá gbogbo ẹ̀ la rí, ṣùgbọ́n àwa ò ní jẹ́ kí wọ́n ta epo àní jẹ́ kí wọ́n tà á sí aṣọ àlà wa. epo ni mo rò oníyanjú má bà tèmi jẹ́. àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí ó yẹ kó ti ṣí àwọn ọmọ Kóòtù Òjire, ó yẹ kó ti ṣí wa lójú. ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí náà. Person retired from Nigeria Army in order for him to get chance and supply weapons to bandits. I will not speak much. Watch this video from beginning to the end and share it, yes, so that it will get to many people. Of Zamfara State, who voluntarily retired from the Nigerian Army in 2021, was arrested by troops along the Kaduna-Abuja highway while on his way to supply weapons to one Dogo Hamza. According to the police, Hamza is another notorious bandit leader terrorizing communities in Safa local government area of Zamfara State. I joined the Nigerian Army in 2003. You retired when? I retired 2020. I disengaged 2021. And what did you do that the police arrested you? The police arrested me on 27, that is on Saturday, along Kaduna-Abuja Expressway. What? With two AK-47, one AK-47 and one AK-49, and the 500 rounds of GPMG and 8 magazines. From where have you collected the distance you mentioned? I collected in Nasarawa State, local in Nasarawa State. How much did you deliver to the people before you collected distance? When I'm going, they brought the money for me at Kotarkoshi. I went Kotarkoshi there. The person that brought the money I collected in Kotarkoshi, he told me it's 3.150. So I collected the money. He asked me that the Hamza Dogo will send the number of that person that I will meet in the local at Nasarawa. So he sent the number for me. I called the person. níbi tí ọwọ́ ti kẹ arákùnrin kan nínú ó ti fi gbà kan jẹ́ ọmọ ológun, ó wá di kọ̀rọ̀jọ̀gbọ́n, òun ló wá provide àwọn ohun èlò èròjà ogun fún àwọn agbésùmọ̀mí kí ọwọ́ tó tẹ̀ ẹ́. àṣírí ẹ̀ tú. eléyìí lásán ó yẹ kó máa fún wa ní àwọn àyè láti ronú bí wọ́n ṣe rí mú gan. ká ló escape ni, ká ló lọ mọ́ ọ lọ́wọ́ ni, ta ló mọ̀ bóyá àwọn èèyàn tiẹ̀ tí wọ́n wà nílẹ̀ Kóòtù Òjire ló fẹ́ wá kó wá fún. àbí ẹ̀rí ohun tí mo rí ni ṣebí ká sọ wípé wọ́n rí òun mú ni, àwọn èèyàn tí wọ́n wá rí mú kọ́. ẹ̀yin ọmọ Kóòtù Òjire wọ́n ń sọ àwọn nǹkan wọ̀nyí torí ìbẹ̀rẹ̀ ọdún àti ìrìnjìnà nínú ọdún yìí. ẹ̀kọ́ ohun tí a ṣì ń gbé fà tá à ń gbé lọ sọ́tún tá à ń gbé lọ sósì. àwa náà wá ń kóra wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. ọ̀rọ̀ àwọn ọlọ́balọ́ba, ọ̀rọ̀ àwọn eléyìí tó yẹ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tó yẹ kí àwọn ọmọ Kóòtù Òjire ká máa ṣe bẹ́ẹ̀ pariwo ní àwọn bá wa lórí wípé gbogbo sẹ̀rẹ̀lẹ̀ tẹ́ ẹ̀ ṣe yìí àwọn ò fẹ́ lásìkò yìí. ẹ jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ Kóòtù Òjire ẹ jẹ́ kó jẹ yín lógún, kì í ṣe ọ̀rọ̀ àwọn nǹkan wọ̀nyí la nílò lásìkò yìí. àtìgbà tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ nínú ọdún yìí báyìí, oríṣiríṣi àwọn èèyàn àwọn mélòó lẹ rí ní apá ọ̀dọ̀ tiwọn tí wọ́n fi ọba wọn ṣe bẹ́ẹ̀. bọ́ bá tẹ̀ ó yẹ ká àtẹ̀sí kí ni wọ́n ní tíṣọ ní bá ka a máa ń fi ọwọ́ bò ni. àwọn ọ̀rọ̀ yìí ó ń dùn mí nítorí wípé àwọn nǹkan tó yẹ ká mú lókùnkúndùn kọ́ là ń mú lókùnkúndùn. wọ́n ṣe kankan ní ìpínlẹ̀ kan, ẹ máa rí fọ́nrán yẹn tí àwọn èèyàn kan jókòó lé lórí nígbà tí ìjọba kan ń gbìyànjú láti fún àwọn agbésùmọ̀mí lómìnira. Aiding and abetting, which is a crime in itself, within the purview of Section 7 of the Criminal Code of the Federal Republic of Nigeria. Now, the Minister of Defense was saying that, look, if you cooperate and you support terrorists, you are guilty and you too can be punished.
Because the receiver of stolen goods under section 247 of the criminal code is also a thief. So if you are aiding and abetting and you are acting as a fence, helping criminals, don't forget the word bandits. We're talking about criminals here. People who are abducting other people. In one of the local governments in that same Katsina state, they abducted 162 persons. At the same time, the state government is saying they had a peace deal with the bandit and they had the temerity, the unmitigated temerity to write to the Judicial Commission to release bandits because they had a peace deal with them. How mad can we get in this country? People online reacting with a sense of optimism and hope when it comes to the fight against terrorism after a new video released on Sunday showed the Nigeria Police Air Force Wing attacking and killing a number of unspecified terrorists in Kogi State. And according to an official statement from Kogi State Police, they say that this joint police-military attack has yielded results, that terrorists were removed, their networks taken out, and scores neutralized. Let's watch. And in a similar vein, on Saturday, we had the Minister of Defense, General Christopher Musa, putting out a strong public warning, saying that anyone who's seen aiding terrorists, bandits, or insurgents will be dealt with accordingly. Now, General Musa made these comments while being received as a guest of honor at the Armed Forces Remembrance Day golf tournament in Abuja. Let's see what he had to say about how a friend of a thief is still a thief. Those bandits, criminals, insurgents, terrorists should stop. Because they say the friend of a thief is a thief. For us, if we get to the battlefield and you're among them, then whatever happens to them happens to you. And it's important for those good Nigerians to provide necessary information as quickly as you see something so that action should be taken. And the armed force is always ready to react. But in the backdrop of all of this, we had Nigerian forces seeming to go all in the fight against terrorism. But the Katsina state government on Saturday fully defended its own decision to initiate the release of 70 people suspected to be involved in terrorism back into society. Now, according to the Commissioner for Internal Security and Home Affairs, Nasir Muazu, you see on your screens, the decision is all part of a peace agreement between communities and bandits that have repented across the state. So on the one hand, we have this large-scale operation between the Air Force and police to kill terrorists in Kogi. We have Musa making it clear that the federal government has a zero-tolerance policy against anyone aiding terrorists. But then you have this initiative from the Katsina state government to release repentant terrorists back into society. So Rufai, I'll start with you. How's the public supposed to reconcile all of this? You remember Fela Kuti had a song? Confusion, breaky pony, yeah, pam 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 pam, double wahala for deady body and the owner for deady body and double wahala. That's exactly what's happening. Yeah. The military chief is saying, we got to kill them because, yes, we got to kill them. These people kill, they destroy lives, they maim. And you can see the efforts being spent. Do you know what it costs? I think it was the military chief that was saying it costs hundreds of thousands of dollars to get a missile. When you fire a missile, you lose hundreds of thousands of dollars. At the same time, the state government is saying they had a peace deal with the bandit and they had the temerity, the unmitigated temerity to write to the Judicial Commission to release bandits because they had a peace deal with them. How mad can we get in this country? In one fell swoop. So if the military chief is saying that if you're a friend to a bandit, then you are an accomplice. The Katsina state government, can we by extension say they're accomplices in this? Because we need to be able to rate them out. These are people that are causing terror. And we have seen in the past, it's not today they're signing peace deals with bandits. They don't always keep to the agreements. God knows how many peace deals they've signed. They signed peace deals in the past, but nothing came out of it. So I would like to go in line with what the military chief has said. We should not encourage the Katsina state government. In fact, they should call the governor to order. I don't know who supported this brokering of this peace deal, that the bandits have the temerity to go across local governments. I think that was even the point. They should have even arrested those bandits in the first place and make them face the full wrath of the law. We can't keep pampering insecurity. These are vestiges of a failed state. Right. Well, very quickly, I think the Katsina state government, regardless of the explanation by the Commissioner for Home Affairs and Internal Security, is guilty of the same thing that the Minister of Defense, General Musa, was talking about. Aiding and abetting, which is a crime in itself, within the purview of Section 7 of the Criminal Code of the Federal Republic of Nigeria. Now, the Minister of Defense was saying that, look, if you cooperate and you support terrorists, you are guilty and you too can be punished.
Because the receiver of stolen goods under section 247 of the criminal code is also a thief. So if you are aiding and abetting and you are acting as a fence, helping criminals, don't forget the word bandits. We're talking about criminals here. People who are abducting other people. In one of the local governments in that same Katsina state, they abducted 162 persons. In another local government, 28. In another local government, 26. In another local government, 62. And now you are saying, oh, you have collected some persons back and you have released 70 persons. We have said it again and again. This culture of giving pepper soup and jollof rice and ashwebi to bandits and terrorists should have ended with President Buhari, who was an expert in what they call rehabilitation, reconciliation, which never worked. In fact, in one state, they even arranged wives for these bandits, and yet they continue to operate. So the point made originally by the Minister of Defense is that you will be encouraging these terrorists by identifying themselves, by giving a fresh definition to the Stockholm Syndrome, which is the problem that they have in Katsina State. We do not accept the explanation by the commissioner that you have prisoners of war, prisoner exchange, prisoner swap. That's not the case here. You are exchanging criminals with innocent people. Absolutely. All those 70 persons that were released and they've been negotiated with should be facing the full wrath of the law. Absolutely. And not asked that their cases be withdrawn from the courts. Absolutely. I think it beggars belief. I think it's confusing. And this is why many people say that the Nigerian governments, particularly at the state level, they don't seem to understand what is going on. Exactly. The position of the federal government is that we do not negotiate with terrorists. Exactly. And then in Katsina, they are negotiating with terrorists and they are beating their chest about it. Imagine the commissioner say, if you are not happy, seek redress in the court of law. Such what insolence. Yes, that's such a key. Èmi á máa kí ọ̀gágun Christopher Musa o ní gbogbo iṣẹ́ takuntakun èyí tó bẹ̀rẹ̀ yìí Ọlọ́run á fún ṣe. Òun gan sọ wípé ọ̀rẹ́ olè náà ni òun náà. Nílẹ̀ Kóòtù Òjire gbogbo àwọn nǹkan wọ̀nyí ó yẹ ká máa rí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wípé ibi tá a wà yìí orílẹ̀-èdè tá a wà yìí mẹ́wàá ń ṣẹlẹ̀ a dẹ̀ gbọ́dọ̀ mú fún àǹfààní ara wa ní. Ayé Buhari òun ni wípé ó ń rehabilitate àwọn agbésùmọ̀mí yìí ó ń dá wọn padà sáàárín ìlú ó wá ń di ẹni tí ń da omi àlàáfíà ìlú rú kódà wọ́n fẹ́ ìyàwó fún wọn nígbà náà. Ó yẹ ká ti jẹ́ kí ohun Buhari bá Buhari lọ. Ó yẹ ká ti jẹ́ kí ohun àná kó bá àná lọ ká gbé ohun tuntun ṣe nínú ọdún tuntun yìí. Tí wọ́n ní òtí ẹ̀kọ́ mi o. Bí kò ṣe wípé àwọn ọmọ Kóòtù Òjire àárín gbogbo àwọn nǹkan wọ̀nyí ó yẹ ká fi tún ìjókòó wa jókòó dáadáa ni. Àwọn arábí yìí ẹ mọ̀ àsìkò náà rèé àsìkò rẹ̀ rèé tí ó jẹ́ pé wọ́n máa ń wá tí wọ́n máa ń kó àwọn màálù wọn wọlé. Tá bá ní pé okay a fẹ́ máa fàyè gbà wọ́n a fẹ́ máa ṣe báyìí a fẹ́ máa ṣe eléyìí wá àgbà tọ̀hún wá àgbà eléyìí wá àgbà. Ṣé ẹ mọ̀ wípé à ń ṣe ìpalára fún ara wa ni? Ẹ dẹ̀ mọ̀ wípé ohun tá a gbé dání ohun tí àwọn èèyàn bíi bàbá wa Bánjí Akíntóyè olóyè Sunday Ìgbòho ohun tí wọ́n gbé dání kì í ṣe ohun kékeré gbogbo ara wọn bó ṣe ń lọ wọ́n ti fi ojú Yorùbá wọ́n ti fi ojú wa rí mẹ́wàá. Àwọn ọmọ Kóòtù Òjire mẹ́wàá ń ṣẹlẹ̀ sí wa kí ni ṣe èmi ló bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ tó yẹ kí àwa náà lajú wa sílẹ̀ dáadáa wípé kì í ṣe èròǹgbà rere ni wọ́n fẹ́ fún àwọn ọmọ Kóòtù Òjire. Ni mo ṣe ń ròyìn gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ ààbò nílẹ̀ Kóòtù Òjire ẹ̀yin Àmọ̀tẹ́kùn ẹ̀yin gómìnà ìpàdé tẹ́ ṣe ibẹ̀ náà ló máa dúró sí ni kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ tún gbé. Ẹ má jẹ́ ká lo ọdún yìí bá a ṣe lo ọdún tó kọjá. Àsìkò tó dẹ̀ já rèé láti ṣe kí ni láti mú ọ̀rọ̀ wa lọ́kùnkúndùn.
mo ní àlejò kan lónìí tó yẹ wípé wọ́n bá mi yọ̀dọ̀ náà gbogbo àwọn nǹkan tó yẹ kí mo dídì nígbẹ́ ẹ wo àwọn ẹni báyìí lẹ́ni ní kẹ́ bá mi face àwọn èèyàn báyìí ní kẹ́ bá sọ̀rọ̀ wọ́n ní káde tí lè gbọ́ la ṣe ń sọ lójú ọmọ ẹ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé àwa náà àákọ́ máa bá wọn pariwo gbé káàkiri gbé kíní ìkiri gbélé kiri láì mọ̀ wípé ewu tó pọ̀ ni o a gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù nítorí àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀ àdòdìdì gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ̀ ń gbọ́ mi ẹ̀yin onímọ̀ ẹ̀yin olóye tẹjọ́ mọ́ kóòtù òjire ẹ mọ ibi tí mi ò sọ dé tó bá délẹ̀ tán tábà ní kò kàn wá tó bá lọ ṣe kíni tó bá lọ gbàbí kan kàn wá kọ́ láburú òní kàn wá láṣẹ ọba mi aláwùrábí ni mo ṣe ń pariwo ni mo ṣe ń ké tantan ẹ má wò ó pé ọmọ ìta ló ń sọ̀rọ̀ yìí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ mo dẹ̀ fẹ́ sọ bímọ fún pé ìròyìn ayọ̀ nílé ìbádé wípé àwọn èèyàn kan wọ́n ti ń gbé ìgbésẹ̀ nílẹ̀ Kóòtù Òjire mi ò ní sọ́jú bẹ́ẹ̀ lọ kọ́lọ́mọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀ gbogbo ẹni tó bá ń lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí kó tètè lọ jáwọ́ o nítorí dùgbẹ̀dùgbẹ̀ tó mì yìí tó bá lọ já àánú mi ṣe wọ́n ọwọ́ tó bá sì ṣẹ́gun sí dandan ni kó jẹ níbẹ̀ àwọn èèyàn kan ti fi ara jẹ fún òmìnira tá à ń lé yìí àwọn èèyàn kan ti fi ara jẹ fún ilẹ̀ Kóòtù Òjire ẹ̀yin kan gbọ́dọ̀ tó wá sọ wàhálà wọn di asán gẹ́gẹ́ mo ṣe sọ mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù ẹ̀yin ọmọ Kóòtù Òjire ẹ má jẹ́ kí a wà nínú ìgbèkùn mọ́ ẹ jẹ́ ká jẹ́ ìmọ́lẹ̀ tá à ń jẹ́ fún gbogbo ilẹ̀ adúláwọ̀ wọ́n respect wa Tinubu náà kò lè dá ṣe àtìgbà tó ti débẹ̀ ẹ̀yin náà rí bó ṣe ń ṣe ṣó ń tẹ́yìn lọ́rùn ó lè já àwọn èèyàn kan lọ́rùn ṣùgbọ́n àwọn obì kan wà tó yẹ wípé kò tí ì tẹ́ àwọn ọmọ Kóòtù Òjire lọ́rùn tó nítorí pé ọjọ́ iwájú ṣe pàtàkì ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé kí wọ́n lè bá mi yànnàná ẹ̀ dáadáa ohun tó wà nílẹ̀ yìí kì í ṣe nǹkan kékeré rárá ẹni bá létí kó gbọ́ o ẹ̀yin ọmọ Kóòtù Òjire àsìkò ti tó láti jáwọ́ nínú ọ̀rọ̀ kan tí ò nítumọ̀ ká dẹ̀ mú ohun tó kàn wá lókùnkúndùn ká tún mú lókùnkúndùn ẹ jẹ́ ká débẹ̀. bàbá rán ní níṣẹ́ ẹrú ó yẹ ká fi tọmọ jẹ bàbá rán ní níṣẹ́ ẹrú ó yẹ ká fi tọmọ jẹ èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́ ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́ ìyà ń bẹ fẹ́ni tí ò gbọ́n ẹkún ń bẹ fọmọ tí ń sá kiri lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn mo ní lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn ọ̀pá akọ ọ̀pá òpejò ejò akọ ejò pàjá ajá akọ ajá òkóyin jẹ kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa ẹ kú dédé wò yìí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi gbogbo ọmọ odù tó dá ìwà gbogbo ẹni tó ní bíbí rere gbogbo ẹni tó ń fẹ́ rere
gbogbo ẹni tó fẹ́ ire fún ìran Kóòtù Ojire, gbogbo abiyamọ ayé pátá, adára fún yín, ojú òní tì yín. Mo mọ̀ tó kéyìn pé kú àṣálẹ́ lọ́dọ̀ wa o. Àwọn kan wà láàárọ̀, mo kéyìn ẹ káàárọ̀ o. Àwọn tó wà lọ́sàn-án, mo kéyìn pé ẹ káàsán. Àwọn kan wà ní ìrọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́ là ń kírú yín. Àánú Olódùmarè kó wà lórí gbogbo wa. Yorùbá àti gbàgbé pé orílẹ̀ ẹja ti ń bàjẹ́. Ògo Yorùbá sọnù. Ta ni ọba wa ṣàwárí ẹ̀? Torí àwọn tá a gbójú okùn lé ò jẹ́ ní àgbà. Àwọn tó yẹ kó dúró gẹ́gẹ́ bí òpó tí ò ní jẹ́ kí Yorùbá ó wó. Àwọn gangan ló wá yẹ òpó táwọn ń wo Yorùbá lójoojúmọ́. Orílẹ̀ ẹja ti ń bàjẹ́. Yorùbá dẹ̀ sọ wípé orí la ti ń mẹ́ran láwo. Mo forúkọ bàbá Prọfẹsọ Bánjí Akíntóyè kéyìn. Mo tún kéyìn lórúkọ olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Mo wá sọ wípé báyìí kọ́ ni ìlú yìí ṣe wà. Nígbà kan rí, ìlú tó rójú tó ráyè ni. Màmá mi kan ṣe bá mi sọ̀rọ̀ tán sí. Wọ́n ní ìgbà kan free head tí obìnrin bá fẹ́ bímọ, ọ̀fẹ́ ni ní mentality. Òun ló dà kan bímọ ní hospital ilẹ̀ Yorùbá. Ká má rówó hospital san kan dìtẹ̀ ọmọ àti ìyá kan tó máa kawó bẹ́ẹ̀dì fún wọn. Ẹ rí pé nǹkan ti ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Adẹ̀ ń wòran. Alábòrùn dẹ̀ ń dẹ̀wò fún ìran Kóòtù Ojire lójú àwọn tá à ń pè ní aṣíwájú ilẹ̀ Yorùbá. Adẹ̀ ń pariwo pé iṣó burúkú táwọn Fúlàní fẹ́ so tí ilẹ̀ Yorùbá yẹn má jẹ́ kan so. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò rí. Àtàwọn tó jẹ́ ọba. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ní ìgbéraga láti inú oyún ìyá ẹ̀ wá. Tẹ́ wá fi joyè tàbí tẹ́ fi jọba ní ìlú. Ẹ mọ̀ pé yọ́ ọmọ bàlújẹ́ lọ ni. Àwọn kan wà nínú àwọn ọba ilẹ̀ Yorùbá. Kò ṣe kò jólúrè ṣe ni. Wọ́n gbọ́kọ́ olúrè, wọ́n gbàdá olúrè, wọ́n fi kọ́gi. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú olóṣèlú. Kí ló dé tí ìran Yorùbá ń ṣe báyìí? Kí ló dé tí àti dáàbò bo ìran Yorùbá àti dáàbò bo ìran yín tó ṣòro ó ṣe fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtọ́ba àtìjòyè? Kí ló dé tó fi jẹ́ pé ìjà àgbà méjì, ìjà àgbà làwọn kan náà wálé ayé wọn wá jà láti da omi àlàáfíà ìran Yorùbá rú? N tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá lọ́wọ́ tó yẹ kí gbogbo wa jọ jókòó kájọ wá ọ̀nà àbáyọ tàbí ọ̀nà àbáyọ tá a ti ní kájọ rí mú lò. N tí ò yẹ ká ṣe wàhálà lé lórí là ń ṣe wàhálà lé lórí. Ẹ rí píkṣọ̀ tí mo gbé dára gbé ń bẹ̀ yẹ. Píkṣọ̀ General Ọlátìpọ̀ Díyà, Major General Àdìsá àtọ́láréwájú. Kì í ṣe pé àwọn ará bíbà iṣẹ́ ẹ̀ ń fìyà jẹ ìran Yorùbá ni. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan ní ìjẹta, mo ní the Fulani people know how to use power. Torí pé wọ́n ti rí power yẹn gẹ́gẹ́ bí ohun it belong to them. That is why they call themselves born to rule. Tí Yorùbá kan bá dé tó bá fẹ́ ṣe bìtàbìtàbìtà, ọ̀nà àti gbalágbá wọlé náà máa wá. Ìlú làwọn àgbààgbà tó dàgbà lóde òní wà. Wọ́n àti ìdé ipò àgbà ní ìgbà yẹ.
tí Àdìsá fẹ́ pa wọ́n tí Abacha fẹ́ pa wọ́n mẹ́tẹ̀ẹ̀ta yìí, General Ọládìpọ̀ Díyà, Major General Ọlárewájú, Major General Àdìsá, all of them they are Yorubas. Ìgbà yẹn ló ti yẹ ká fúnra, ṣùgbọ́n ọmọ ikú ń bọ̀ mọ́ rìn ọmọ ò fúnra. Àsìkò tá a wá fúnra yìí tó yẹ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá jí wọn jí láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ìrọ̀ Èkìtì lénìí. Ìrọ̀ Èkìtì yẹn wà láàrin Èkìtì àti Kogi. Orí ló kó ẹni yọyọ lọ́wọ́ àwọn ará bíbá yìí. Kí ló dé tẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ń hùwà báyìí? Kí ló dé tó jẹ́ pé ibi kí Yorùbá owó ìwà ẹ̀lẹ̀ ń wù? Èyí ààbò ilẹ̀ Yorùbá kò kàn yín. A ní kẹ́ ẹ bá wa bẹ̀ bàbá Tinubu kó fi Sunday Igboho lọ́rùn ńlẹ̀. Bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, wọ́n ní àgbà ajá kan kì í bawó jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe wí? Bí gbogbo ọba ilẹ̀ Yorùbá tí wọ́n bá àbádàn Sunday Igboho, bàbá Ládọjà kò yẹ kẹ́yìn náà tó bá wọn àbádàn rẹ̀, torí pé mo rí nínú ohun tó ṣẹlẹ̀ níbi ìjẹta, ẹ̀yin sì ń tán pè ní ọmọlúàbí sì wà lára yín. Ọmọlúàbí sì wà lára yín. Ẹ sì ń hùwà bí ẹni tó fẹ́ràn ìran Kóòtù Òjíire. Ẹ̀yin ò fẹ́ wà lọ́dọ̀ àwọn tí ń dorí Yorùbá kodò. Ẹ̀yin fẹ́ máa fi wà á yín bá àwọn ọmọ alágídí tí wọ́n lórí ọ̀fẹ́ tó ń joyè ìlú tó wá ń dà lóru. Kò yẹ kẹ́ àbádọ́ Sunday Igboho sà. Tí gbogbo ọba ilẹ̀ Yorùbá tí wọ́n bá nítorí pé Sunday Igboho ń jà fún ìran Yorùbá kò kàn wọ́n. Bàbá Ládọjà kò yẹ kí ẹ̀yin náà kẹ́ àbádọ́ Sunday Igboho ni mo fi tún ké pè yín láṣálẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ to send this video to Kábíyèsí Olúbàdàn Ọba Ládọjà, ọmọ yín ni Sunday Igboho jẹ́. Mo lè sọ wípé ìwà tí Sunday Igboho wù ara yín ló ti kọ́. Ẹ̀yin ń kọ̀yà fún ìran Yorùbá ní tẹ́ ṣe ní ìjẹta tẹ́ ẹ̀ bá mọ̀. Tó bá jẹ́ pé bí ọmọ alágídí yẹn ṣe mú ọwọ́ wá lẹ́yìn náà gba ọwọ́ yẹn, ẹ tún bayé Yorùbá jẹ́ níbì kan ni. Mo rí fídíò, mo mọ̀ pé tí mo sọ inú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ kò ní dùn sí, ṣùgbọ́n ẹjẹ́ abára wa wí ká tó tẹ gbogbo ìran Yorùbá mẹ́rẹ̀. Ẹjẹ́ abára wa wí tá a bá fi ìtìjú pa òtítọ́ tì tá a bá lè sọ àdógún ogun là ń jà lọ́wọ́ yìí. So it is better ká tètè bẹ̀rẹ̀ sí ń sọ òdodo ọ̀rọ̀. Ọba Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́ Adé tẹ́ni kò gbẹ́dọ̀ dìde, the Senate leader my brother Ọpẹ́yẹmí Michael Ọpẹ́yẹmí Bámidélé, mi mọ occasion tó ti pàdé Aláàfin dìde ó lọ dìmọ̀. Àbí ipò tí bọ́dà mi Ọpẹ́yẹmí Bámidélé tó wà ó ju ipò Olúbàdàn lọ ni. Àrẹ̀pá Ògún, ẹ dá mi lóhùn, ṣó ju ipò Olúbàdàn lọ ni? Ká tẹ̀ sọ wípé ìgbà tẹ́ lọ sọ́dọ̀ Sùlú Gàmbàrí, ìgbà tẹ́ lọ sọ́dọ̀ Sùtánù Sókótó, ẹ̀rù ń bà yín ni kí wọ́n wá tún kógun wá lé yín níbi tẹ́ wà lẹ́jọ́ kẹ́ fún wọn ní respect.
Ọlọ́run dẹ̀ tó wá ṣe báyìí wọ́n ti kọ lẹ́tà sí Ọ̀yọ́ páwọn náà bọ̀. Mo rí fídíò yẹn tí Ọpẹ́yẹmí Bámidélé ń bọ̀ lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Ẹ dìde, Aláàfin Ọ̀yọ́ dìde, ó lọ bọ̀ lọ́wọ́ ó dì mọ́. Onímọ̀fin ní pé ohun tí bàbá wa Olúbàdàn Ọba Ládọjà ṣe correct the mistake of ọmọ alágídí ni tí ò wá láti wá tún ṣe ìran Yorùbá lóore. Mo lè sọ pé nígbà tí gbogbo tí Ọ̀yọ́ ti ń jẹ ọba, this is the worst obas tá a kì í. Irú èmi sọ pé mi ò ní sọ̀rọ̀, I don't want to say anything about ọba kankan. Pé ẹ bá wa ṣe ilẹ̀ Yorùbá kí Fúlàní máa gùn wá gàràgàrà mọ́. Ẹ bá wa ṣe kí àwa náà lè lẹ́nu ọ̀rọ̀ lórí ilẹ̀ bàbá wa. Ẹ bá wa ṣe kí ààbò wà lórí ilẹ̀ bàbá wa. Ẹ̀yin bàbá yìí náà lẹ́ẹ̀dẹ̀ lè ṣe é. Pé orí ọ̀fẹ́ rèé bàbá wa Tinubu ló wà lórí ipò ààrẹ. Ẹ kóra yín lọ sọ́dọ̀ bàbá Tinubu, ẹ pariwo lé lórí. Bó jẹ́ bẹ̀lẹ́ máa fi bẹ́ẹ̀, forí adé bẹ́ẹ̀, ẹ fọ̀pá àṣẹ bẹ́ẹ̀, ẹ fi rùkẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Pé ẹ forí ìyá wa Àbíbátù Mọ́gàjí tó ti lọ, ẹ fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀wọ́ adé ò dúró níbi tí ó ti máa ṣe Yorùbá lóore. Ọ̀sẹ̀ kan wàhálà kan, ọ̀sẹ̀ kan wàhálà kan ni láti gbà tó ti dórí oyè. So bàbá Olúbàdàn tí gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo repeat and thank God it's not all ọ̀dẹ̀ ọba Yorùbás. Ẹ sì ní àwọn kan tẹ́ ẹ máa kó lẹ́yìn. Ẹ gbẹ́dọ̀ àbádọ́n Sunday Ìgbòho ààbò, ẹ gbẹ́dọ̀ múra sí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá. Mo rí program, ìṣe program ni no headline yẹn ni mo wá pe àwọn èèyàn wa tó wà ní ìrọ̀. Ó wá ní bàbá òun ní kóun jẹun tán ni kóun ṣàlàyé fún yín pé ó le, pé àwọn wà nínú igbó ni, àwọn wà lóko, pé Ọlọ́run ló ní káwọn má túra lẹ̀. Àbá pa wọn, ìpakúpa náà bá pa gbogbo wọn. Pé Ọlọ́run ní káwọn má túra lẹ̀, pé àwọn ti ń wò wọ́n lọ́ọ̀kan. Pé ńgbà tó ti rí pé àwọn rí wọn báyìí pé àwọn òdẹ mú kankan dání táwọn ti ń sá lọ báyìí làwọn sá tẹ̀lé wọn nínú oko ní ilẹ̀ Yorùbá ni o. Bàbá Ládọjà, mo fẹ́ kẹ́ ẹ ṣe bí àwọn bàbá yín ti ń ṣe. Ìran bàbá yín ní dáàbò bo ìlú. Mo fẹ́ kẹ́ ẹ ṣe bí àwọn bàbá yín ti ń ṣe. Àwa ọmọ Kóòtù Ojire tòde òní, ìran àwọn Ìbàdàn ló jẹ́ ká ìrílẹ̀ ayé gbé. Nígbà táwọn Fúlàní kógun bọ̀, di Ìbàdàn warrior ló gbà wá lọ́wọ́ wọn. Orí ọ̀fẹ́ rèé bàbá, kẹ́yìn náà ṣe bí àwọn bàbá yín ti ń ṣe. Ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. The bàbá Tinubu should release Sunday Igboho to us. So bàbá mi Ládọjà tí gbogbo ọba ìlú bá àbádọ́n Sunday Igboho. Kò yẹ kẹ́ àbádọ́n ọmọ yín ni o. Ibi tí mi ò sọ dé ó yé yín kábíyèsí. Àwọn fídíò kan, àwọn picture kan àwárí níbi tí Sunday Igboho ti wọ bóyá òun ló tóbi jù ní o, bóyá Kotu, bóyá sùtù yẹn ló tóbi jù lọ ní. Tójú Jagunlabi lé lẹ́yìn bàbá ìpé kò sí kankan tó máa ṣe bàbá àti tèmi. Nígbà tí bàbá Adédìbú ń dùn mọ̀húrú. Adédìbú ti Sunday Igboho ló ń dùn mọ̀húrú lọ́wọ́ yìí bàbá. We need your help. Not only Sunday Igboho need your help, sir. Bàbá Rasheed, Abdulrasheed, Adéwọ̀lú, Ọláwọ̀lú, Owówọ̀lú, Ògówọ̀lú, Ládọjà. All the Yoruba race need your support. We need your help too.
ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀, a nílò ààbò. The only solution bí mo ṣe ń pariwo òun náà ni Sunday Igboho lọ́lọ́run ti yọ̀dá fún wa fún ààbò. Èyí tá a fi jẹ́, èyí tí àwọn Ọ̀yọ́ fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò òun olórí ogun wọn lọ́hùn-ún. Ó dà pọ́n lóun ó ń ṣe anifásitì pòǹpẹ́ ọdún 8 lórí ààrẹ kíní ká pé yẹ o ààrẹ àpènà, ààrẹ Olúwo, ọlọ́pàá white, baba Rasheed Ládọjà. Mo fẹ́ kẹ́ ṣe bí baba yín ti ń ṣe. Ìran baba yín máa ń gbàlú lẹ̀ ni. Ìran baba yín ò jẹ́ kógun ó gàlú. Ìtàn Ìbàdàn ni wọn èyí jẹ́ kógun ó gàlú. Àwọn máa ń gbàyàn lẹ̀ ni, àwọn máa ń gbàlú lẹ̀ ni. Èyí tí Ọ̀wọ́ Adé ń ṣe òun náà jogún ẹ̀ lọ́dọ̀ àwọn baba títí ẹ̀ ni. Torí ìran baba títí wọn náà máa ń kó ọmọ, náà máa ń kó ní lọ sóko ẹrú. Ìran baba títí ẹ̀ ní máa ń ta ìran Yorùbá náà tà wá. Tán ta àwọn ìran wọn tó fi ń gba gíláàsì, tó fi ń gba díngí. Ọmọ ọkọ náà làwọn náà lọ́dọ̀ títí wọn. Ntán bá ń lé, ìwà tán bá ń lé náà ń wù. Ìwà tán bá lọ́wọ́ àwọn bàbá wọn. Bàbá Ládọjà, ìwà tẹ́ ẹ bá lọ́wọ́ àwọn bàbá títí yín. Kábíyèsí Olúbàdàn, ìwà tẹ́ ẹ bá lọ́wọ́ àwọn bàbá títí yín àkókò òde tẹ́ wá lò. I want you to have a meeting with peaceful king Onírìṣà. Abu Olóhùn ò ní sọ̀rọ̀. Àwọn ìbú, mo jẹ́ kan nínú àwọn tó bú. Olóhùn ò ní sọ̀rọ̀. Adépálàsì ó ní Odùduwà ló máa ń bí ọmọ tó rọ̀, ló máa ń bí ọmọ tó le. Òun ò ní sọ̀rọ̀. Ẹ bá wa tì wọ́n lẹ́yìn sà, kábíyèsí Onírìṣà, Ìwí Adó, Ajérò, Ọba Olúgbọ́n, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. We can't continue like this in our father's land. We can't continue like this. Ọ̀wọ́ Adé ti yan tó fẹ́ yàn nìyẹn o. Ọ̀wọ́ Adé has yan tó fẹ́ yàn. He have already signed a contract with the Fulani. Ó lọ sọ́dọ̀ Sultan Sokoto, ó tẹríba fún. Ó lọ sọ́dọ̀ Sulu Gambari, ó tẹríba fún. Àwọn ọba Yorùbá ẹgbẹ́ wọn náà fi ń ta yín kiri. Seniority ni. Ṣé seniority lẹ́yìn pé àbí supreme ẹ wo, not be my language. Bàbá Ọba Rasheed Ládọjà, all the Yoruba need your help now. Lórí ọ̀rọ̀ Sunday Igboho. Lórí ọ̀rọ̀ Sunday Igboho, lóòótọ́ ní Nigeria government náà sì ṣe àkáǹtì ẹ o. Kò lọ́mọ Nàìjíríà o. Sunday Igboho ò sí nínú àwọn tí Fúlàní máa jí gbé o. Gbogbo ohun tó ṣe torí ìran Kóòtù Ojire ni o. Àìdẹ́ lẹ́ni ní Mùsàkámù kíkan. Kò yẹ ká ní èèyàn nídìí òru ká má rorò jẹ. Bàbá Ládọjà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá. Bọ́ba kan bá ń ṣe wọ́nranwọ̀nran káàkiri, ẹ má wo bẹ̀. You are no more a Ọba of Ibadan. You are no more Olúbàdàn of Ibadan again. Ẹ ti di Ọba Olú of Yoruba land. Not only Ibadan land again. Wọ́n ní ẹni tá a bá sùn tì là ń jarun páàtì. Bàbá, ọ̀rọ̀ Sunday Igboho kàn yín ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Ọ̀rọ̀ Sunday Igboho, bàbá, ohun tí mo dẹ̀ ń wí ó yé yín. Ohun tí mò ń wí, tí mò ń sọ ìkábíyèsí, ó yé yín ju èmi gan tèmi ń sọ lọ. Ẹ mọ̀,
pé ìran Yorùbá ò lè continue like this, ẹ̀mí máa bọ́ tán. Àwọn wọ̀nyí mìíní wà àwọn gómìnà títí wọ́n ń kó ìbọn lé àwọn ọmọ wọn lọ́wọ́ ni. Gómìnà Kwara State ń kó ìbọn lé àwọn bandits lọ́wọ́ ni. To face the Yoruba race. Èyí tí wọn ò lè kóbọn lé lọ́wọ́ wọn fún wọn ní bẹ́tú àti ìṣáná ẹ lọ́ máa jólé wọn. Wọ́n jólé ìyá Ọ̀ṣun. Kí la gbọ́ láti bẹ̀ bọ̀? Nígbà tí alágbára ń bẹ lẹ́yìn wọn. Odidi gómìnà náà bi léèrè onílòótọ́ tó ń bá tẹ̀ jẹ́ terrorist humility ṣì wà lórí òun. Babaládọ́jà bó tẹ̀ jẹ́ pé security ilẹ̀ Yorùbá lẹ bá wa dá sí kán lè gbé fún Sunday Igboho káwa náà tẹ̀ ní fọkànbalẹ̀ ká tẹ̀ ṣerùbà wọn. Bẹ́ẹ̀ kọ́ ọlọ́pàá síta àwọn bandit yìí ò bẹ̀rù wọn. Bẹ́ẹ̀ kó àmì síta àwọn bandit ò bẹ̀rù wọn. Torí bandit wà nínú ọlọ́pàá, bandit wà nínú àmì. Kẹ́mọ́ kan tún lọ fẹ̀mí àwọn àmì yẹn ṣòfò. Kẹ́mọ́ kan tún lọ fẹ̀mí àwọn ọlọ́pàá yẹn ṣòfò sà. That is why we are saying that we the Yoruba, we are ready to secure our land, to defend our land. Last year, ọ̀gá wa DSS ó ní we should not wait for the government to secure for the security. We should mobilize ourselves. The only person that can mobilize the Yoruba race, Sunday Igboho ni sir. Àwọn tó dẹ̀ declare wanted sir. Àṣírí ti wá tún pé sọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí ẹni tó ń dí wọn lọ́wọ́ ni. Malami bàbá ìsàlẹ̀ àwọn terrorist ni àwọn bandit. Buratai bàbá ìsàlẹ̀ àwọn terrorist ni bandit ni. Buhari fún ara ẹ̀ president àwọn terrorist. They now see Sunday Igboho gẹ́gẹ́ bí igi ọ̀rọ̀kọ tó fẹ́ dí wọn lọ́wọ́ kámárà yìí ṣe ń tán fẹ́ ṣe. That is why they declare that our son, the original authentic ojúlówó ọmọ Kotu Ojire, they declare him wanted. Kán lè ní access láti máa pa wá lọ. Bàbá Tinubu débẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wá jubilate pé pípayé máa dínkù. Why? Torí pé bàbá Tinubu ti débẹ̀ kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ ṣe ni màá fi ọmọ rẹ̀ bí obìnrin jọ. Kàkà kí pípayé ó dínkù ní ilẹ̀ Yorùbá. Wọ́n sì ń rẹwà bí ẹni rẹ́là o. Bàbá Tinubu, bàbá wa Ládọjà, kàkà kó sàn wọ́n sì ń rẹwà bí ẹni rẹ́lá. Wọ́n sì ń pa ìran Yorùbá bí ẹni pẹran. Èrè ìdí tá a sọ pé we need Sunday Igboho in our land. Ẹ jẹ́ kí Sunday Igboho bọ̀ wálé. Fúlàní ló lé Sunday Igboho sẹ́yìn odi. Kò yẹ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá máa wòran. Ìmọ̀ ọ̀tá ò ní í jọ lórí wa. Dídákẹ́tẹ́ dákẹ́ ìmọ̀ ọ̀tá ti ń jọ. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan. Mo ní dídákẹ́tẹ́ ẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá dákẹ́. Ló fi dàbí pé Fúlàní lágbára jù wá lọ. Ẹ̀rí àràtàndá nígbà yí àwọn díyà. Ṣé Yorùbá lè dárú ara ẹ̀? Mo sọ lánàá. Mo ní wọ́n mọ agbára lò. Wọ́n á dẹ̀ lu agbára yẹn tó máa fẹ́fọ̀ wọn. Tí kẹ́kẹ́ kan ò ní gbé. Kí bàbá Tinubu kó wá jẹ́ Fúlàní. Kí Sunday Igboho wá jẹ́ Fúlàní. Ọ̀rọ̀ tá a ṣe ń jẹ lẹ́nu tá a ti jẹ tán yìí láti bí ọdún bíi mẹ́ta a ti gbàgbé ẹ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó rántí Abba Kyari, the notorious police officers, àwọn ò ní gbà. Yorùbá nìkan ni constitution Nàìjíríà mú. Bàbá Ládọjà ẹ̀bẹ̀ lèmi wá bẹ̀ lálẹ́ yìí ń sakọ. Ẹ má fi Sunday Igboho ọmọ yín lẹ̀. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ má fi ààbò Yorùbá lẹ̀. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá.
ìyẹn jẹ wọ́n lógún sà mo fẹ́ dógún mo fẹ́ dọ́gbọ̀n ìyẹn sì wà láyé ni o torí táwọn arábíwá bá ti wọ̀lú wọn lójú àánú ṣáwọn tó ń gbé aláboyún tẹ́ndẹ̀ ń kọ́ ọmọ aláboyún tán lakùyà aláboyún tẹ́ndẹ̀ gbọ́mọ inú ẹ̀ jáde síta baba we need your help free Sunday Igboho ẹ bá wa bẹ bàbá Tinubu bó jẹ́ àbòyẹ nìkan lẹ lè ṣe fún wa eléyìí tó kó ẹ filẹ̀ fún wa sá we need to secure our land àní ìgbẹ́ burúkú ẹ má jà ń yà sọ́dọ̀ wa mo sọ ní ṣé àárọ̀ ni mo sọ àárọ̀ ni every corner in this Ado ẹ bá wọn bí òkè tí n bá ń lọ màá torí tí wọn máa jáde láàárọ̀ la màá wá ṣòwò wọn níbi tí wọn ti péjọ pọ̀ ẹ rò pé wọn nájà ń bẹ ni tí ò dẹ̀ sí kẹ́kẹ́ kan tó lè gbìn ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ má máa jẹ́ kí ìran Yorùbá ó parun ẹ mọ̀ dìde sí ààbò Yorùbá ẹ má mọ̀ torí ọba kankan àbádọ́n gbogbo wa táwọn kan bá sọ wípé àwọn ló ń jẹ́ Yorùbá tẹ̀torí ẹ̀ tẹ́ ni pé nǹkan ó bàjẹ́ jìnnà o ẹ máa rántí pọ́mọdé ló ń ṣe wọ́n o àwọn tó sọ pé àwọn ò ń ṣe Yorùbá àwọn ò ń ṣe Yorùbá ẹ máa rántí pé àwọn ní Yorùbá àwọn ò ń ṣọmọ Kóòtù Òjire ẹ máa rántí pé wọn ò lè sọ̀tàn ká má dárúkọ Kóòtù Òjire o ibẹ̀ lórísun wọn o ìgbéraga ní bá wọn jà o ìgbéraga ló dẹ̀ ń ṣíwájú ìparun o tẹ́ ẹ bá dìde sá wọ́n ní níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà olódodo a máa pinnu ẹ o ẹ má jẹ́ ká fi wà búburú títí wọn ká fi bà ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Yorùbá ti ń rì sínú agbami Nàìjíríà ni agbami Fúlàní wọ́n ń kọ lẹ́tà sí wa pa wọ́n bọ̀ ẹ máa retí wa ní Ìkòyí ilé wọ́n kọ lẹ́tà sí wọn ní Ṣakí mi ò fi dẹ́rù bà wọ́n àwọn ti pèlè ní ẹ̀bá Ọ̀wọ̀ ẹ má ṣàtúnpara gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ẹ má ṣàtúnpara torí tẹni tó dé lẹ́nìí la rí àmọ́ tẹni tó ń bọ̀ àkókò rí láti dìde ẹ̀yin bàbá wa the number one citizen of Yorùbá land ọba Ọ̀wọ̀ Adé mo lọ́ba Ọ̀wọ̀ Adé Ọ̀jájá Ògúnlùsì ọba Ẹnìtàn number one citizens àkókò tó yẹ kẹ́ ẹ ní mítì pẹ̀lú bàbá wa Adéwọ̀lú Ládọjàre ẹ pé àwọn ọba tó yẹ kẹ́ pè kẹ́ bá wa sí bàbá Tinubu nígbẹ́rẹ́ ìpàkọ́ ẹ pé àwọn tó yẹ kẹ́ bá wa pé àwọn sẹ́nítọ̀ wa àwọn rẹ́ẹ̀pù wa kọ́kọ́ darí wálé ilé tí ń joro bí eku mọ́ ní ilẹ̀ Yorùbá eku òkè bí eku mọ́ àwọn mọ́tò kan ti máa wà ní Ilé Ifẹ̀ àrà táwa ò lè dá ní ilẹ̀ wọn ìwà táwa ò lè wò ní ilẹ̀ wọn ẹ̀yin bàbá wa dẹ̀ dákẹ́dẹ̀ ń wòran ariwo tá à ń pa yìí o kì í ṣe Buhari ló wà lórí oyè mọ́ o bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe Fúlàní ọmọ Yorùbá ló wà lórí oyè síbẹ̀síbẹ̀ wọ́n ń pa wá bẹ́ẹ̀ nípẹ̀rán nígbà tí Buhari wà ń bẹ̀ tá a bá ń bá wọn fà lọ́wọ́ you know say we are in government you know say we are in government that means pé ẹ mọ̀ pé àwa la wà ń jọba ó kọ́ yọ Tinubu pọ̀ kẹ́ lè mọ̀ pé à ń ṣe yọ go call your Tinubu kọ́ ìyẹn ni pé ẹ lọ pé ìwà àti Tinubu bàbá ẹ̀ ọ̀hún ànàpọ̀ ni ànàpọ̀ síbẹ̀síbẹ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yìí ṣì ń roko ti àwọn Fúlàní yìí náà fi ń ṣe wá bó ṣe wù wọ́n ẹ yí padà
ẹ dìde sí ọ̀rọ̀ ìran yín, ẹ dáàbò bo ìran yín, ẹ dáàbò bo ìran yín, ẹ má jẹ́ káwọn ará bíbá yìí ó sọ wá di tán. Ohun tó ṣẹlẹ̀ ní Kwara ẹ má jẹ́ ó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ Katunga ẹ má tún jẹ́ ó ṣẹlẹ̀ again. This time around kì í ṣe abala kan náà ń tájẹ̀tì ní ilẹ̀ Yorùbá, gbogbo wa pápátá ni, torí wọ́n ti rò mọ́ wa. Nígbà tí àwa ń sùn àwọn Fúlàní dẹ̀ wá, wọ́n ń da epo sínú àlìkámà wa, àwa rò pé wọ́n fẹ́ràn wa ni. Ẹ̀yin bàbá wa, bàbá Ládọjà, Onírìṣà, Bàmí Ọlọ́wọ̀, ẹ dìde, ẹ dìde, Òṣèmọ̀wé Tóńdó, ẹ dìde. Ẹ má jẹ́ kí ìgbéraga ó bayé Yorùbá jẹ́ délẹ̀. Ẹ má jẹ́ kí àwọn ọmọ tí ò ní ìran kó sọ Yorùbá sínú agolo. Mo ti sọ tipẹ́tipẹ́ pé àwọn tó ń pàtàn yìí pé wọ́n máa fi dá ìdákúdálẹ̀ ni. Àwọn kan ló pa ìtàn ìgbéraga fún Ọ̀wọ́ Adé, tọ̀wọ́ Adé náà fi ń hùwà ìgbéraga. Because since yesterday I did not see that man as Aláàfin Ọ̀yọ́ again. Torí nǹkan tí mo rò kó yẹ kó jọba lọ́kàn wọn ni bí àlàáfíà ṣe máa padà sí ilẹ̀ Yorùbá. Ìṣubú Ọ̀yọ́ àkọ́kọ́, Ọ̀yọ́ kejì pé bí irú ẹ̀ ò ṣe tún ní ìṣẹ̀lẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn orí ẹ̀rọ ojúmọ́ kan wàhálà kan ni. Fúlàní dẹ̀ ń wá avenue yẹ, wọ́n ń dáná yá wa everyday. Ẹ bá wa ṣe kó dáa. Bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà, the Olúbàdàn of Ìbàdàn land, eégún láti kẹ́yìn ìgbàlẹ̀, olórí aládé gbogbo ilẹ̀ Kótu Ojire di Yorùbá land, ọba Ògúnlùsì Ọ̀jájá, ẹni ìtàn. Ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀, kó bá wa fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀. Ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. Àgbọ̀nrín èṣí tá a ṣe ń jẹ lọ́bẹ̀ yìí kò yẹ ká tún máa jẹ, kò yẹ kí Fúlàní tún lágbára lórí wa. Kán bá wa release embargo yẹ so we can be able to secure our land. Yorùbá nílò ìrànlọ́wọ́ yìí o, ilẹ̀ Yorùbá nílò ìrànlọ́wọ́ yìí o, torí ní tẹ́ ẹ bá ṣe lénìí yóò dìtàn lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin ní ojúlówó ọmọ ọkọ, afẹ́kẹ́ ìwùwà bí àwọn baba ńlá baba yín ṣe ń wùwà. A lè sọ̀tàn ní ilẹ̀ Yorùbá ká má dárúkọ Ìbàdàn. Nígbà tí bàbá mi Professor Banji Akíntóyè tó ń dárúkọ àwọn Ìbàdàn, ó ní in Yorùbá land Ìbàdàn have a largest warrior. Bẹ́ẹ̀ ṣe bá wọn lé wọn padà ní Òṣogbo jọ̀hún àná. Bàbá Ládọjà, you can do iṣẹ́ tí àwọn millions ṣe ń gbà yẹn lọ́hùn. Òun náà nìkan bá bàbá Tinubu sọ̀rọ̀. Torí ó dàbí pé wọ́n ti ẹ má jẹ́ kí n lo ọ̀rọ̀ yẹn. Bí bàbá mi Tinubu nú, mo ti dẹgbẹ́ mi. Wọ́n ti kó sí bàbá wa lórí. Ẹ tètè bá wa yọ àwọn ọ̀rọ̀ tán kó tí wọ́n jẹ́ kí bàbá náà tí ìran wọn mọ́. Láti lè dìde pé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ bàjẹ́ torí oko ìparun náà ti Yorùbá lọ. Ẹ ṣe gádàrà fún yín o.